Oh la ba o Jesus ma lo baiye. Oh la ba o Jesus ma lo baiye. O ba ka kan sa la so ba hun oba. Olorun to nboju to wa ni gba gbogbo. Ba fun la wura ko ni gba ba fun la so ko ni wa o. Kike ogo lo fi saso bora iyin lo nje baba mi moni salara osubara salara osubara ayaraya sada orun salara re o hey osubara o salara o hey ayaraya sada orun salara re didi madu awa lauje olorun mi o ni gbe wure olorun mi o ni gba gutan o olorun mi o jo nja ko nja kiki opa lo nja baba mi gbogbo orun ni won si tosun toru ti won wi pe mimo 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 loluwa olorun awon mogun olorun to ti wa kaye to wa o ohun lo si tun wa nigba taye nbe ohun lo tun ma wa nigba taye o si mo olorun ni baba mi mo ni apa ni yo ma ja eh apa ni yo ma ja apa ni yo ma ja eh apa ni yo ma Oba ti ape to bi na dawo Oba ri o ma ja lori ayawa Oba ri o ma eh Oba ri o ma ja Oba ri o ma ja eh Oba ri o ma ja Oba ti ape to bi na dawo Oba ni o ma ja Oba to bina dahun lojo ojo si o si tun be laye sibe o Oba to bina dahun ebo ti riwo bali ti won fi ku Olorun na Elijah ni oh Oba ni yo ma ja eh Oba ni yo ma ja Oba ni yo ma ja eh Oba ni yo ma ja Oba ti ape to bi na dahun Oba ni yo ma ja lori ayawa Oba ni yo ma ja eh Oba ni yo ma ja Oba ni yo ma ja eh Oba ni yo ma ja Oba to bi na dahun Oba ni yo ma je ma joba lo Oluwa ma joba lo Oluwa ma joba lo Oluwa ma joba lo Oluwa tabi esi ta ko le ro loye alagbara ta ko le segun ni ijoba ladumo wa yo yo ma joba lo olu ma joba lo lori ayawa ma joba lo ta ma joba lo oluwa ma joba lo oluwa tabi esi ta ko le ro loye alagbara ta ko le segun ni ijoba ladumo wa ye yo joba lo oluwa e ma joba lo olorun agbara wa e sa ma joba lo ninu aye wa e ma joba lo ninu ebi wa e ma joba lo lori laide yi oba ta ko le ro loye alagbara ta ko le segun ni ijoba ladumo wa ye
loye alagbara ta mo le se koni ijabara du mo waye o ma jobara o Praise the Lord. Praise the Lord. Olorun la nki hallelujah si ki se niyan. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Amen. E kan so fun eniyan meji bi odun to nbo yi odun ogo mi ni amen e so fun olorun lede kan oluwa mo lo sinu odun tuntun je ki ogun tin ja mi o wa sopin latoni lo e gbadun amen Ma je gbe esan wonu odun tuntun. Ma je gbe egun wonu odun tuntun. Olorun ma je mu ipanju wonu odun tuntun. Olorun emi mimo mo lo sinu odun tuntun. Je ki ogun to nja mi joko wa si opin. In the name of Jesus. Jesu Christi Oluwa wa Eje ka joko to ba di ko bi 5 minutes to 12 la o gbadua ko to de pe ti 12 ba ti lo akira wa ki happy new year a o gbadua a o de ya a de tu korin ayo mo mo pe ta ba ti happy new year ba le lomi ti fe ma lo si ile e mo mo so fun wa pe e je ka gbadua wonu otutun gba na phone elomi o ti ma ringi phone mi emi ti ma visit silent ma do visit silent period ni gba ma gbadua gba le ma pa mo na everybody ba pe pe mi yo ma pe mi e je ka si bibeli wa si Roman chapter 15 verse 29 Roman chapter 15 verse 29 Only osole di oyinbo ni and I am sure that when I come unto you I shall come in the fullness of the blessing of the gospel of Christ ni ede yoruba mo si mo pe nigba ti mo ba de odo yin emi o wa ni kikun ibukun iyere Christi praise the living Jesus and soro nipa ibukun to wa ninu iyere the blessings of the gospel praise the living Jesus ki la pe ni gospel gospel to mo si good news iroyin ayo na bi pe ni iyere ni ede John na lo language e pe iyere ta ba fe tun le de si wa ni iroyin ayo hallelujah Now, ti abaka Paulu apostoli lo soro ni bi to nba awon ara Rome soro o ni mo si mo pe nigbati mo ba di odo yin emi o wa ni kikun mo fe ka note oro yen o ni kikun iyen ni wipe di e wa sugbon an soro nipa fullness of blessing sari ninu ere ti a wa yi ninu christianity ti a wa yi ninu rin ajo igbagbo ti a wa yi opolopo ni ibukun sugbon won o ni ni kikun opolopo ni ibukun won o ni ni kikun ibukun to wa ninu ere christi ona meta lo pin si ta ba wo joanu keta ese ikeji third john
verse 2. Ona meta ne inyere ibukun yere pin si Johanu keta ese ikeji o so loyinbo wipe beloved I wish above all things that thou mayest prosper and be in health even as thy soul prospereth. Ni Yoruba olufe emi ngbadura pe ninu ohun gbogbo ki o le ma dara fun o ki o si ma wa ni ailera ani bi o ti dara fun okan re na ibukun meta ni bibeli la le ni bi number 1 o soro nipa ibukun tara material blessing ibukun nipa tara kiyan ri na kori lo kori ba ti se corona gbegba ko mo ri je lakoko ko mo toro je ko mo mo wa kisa ko mo mo rare ibukun nipa tara awon kan won ni ibukun yi sugbon mo olorun ni won won ni ibukun nipa tara iya nje won oju pon won elomi a fe lo rin ajo a sese ma ya owo ni iya yi nje won bikindi ya yi ba nje eyan yen ni pe yere to gba ko ti igba ni kikun tori to ba gba ni kikun ni ibukun to wa ni ere gbodo mo farahan ni ona meteta nibi a sonu pa ibukun nipa ti ara awon kan ninu awon kan ti egba christianity won gbagbo ninu ibukun nipa tara won mo pe ta ba ti gba jesu ani di owo ani di ka mo wo so to da ani di ka mo wo batagidi ani di agun moto se bi jobo orun la nlo ka sa ti dorun now praise the living Jesus de bi wi pe iranse olorun agba kan wa lori le de yi nigba kan ti a pe ni Archbishop Benson Idahosa ni church won only ni akoko to kokon ra okada na nigba yen ni odun gba nigba lanu 90s awon 60 yen won gbagbo pe olosi ni christiani pe christianity ogbodo mo lo to da in fact nitori wi pe o ra okada awon kan koyin si ke se pe boya awon nu lagbara ati ra o sugbon won ka kun ka taye na in pe baba kan ba jade bi wi pe ko ki mo pastor re o di sone e o le ku onu church pe o ti baye re now e wa mo to sele pastor to le ku onu church to lo ti baye re yi leyin osu die sigba na iyawo e to loyun ibite iyawo pastor yen fe bimo ni oru lo wa bo si won wa ri nti won wa ri nti won fi gbe iyawo yen lo so hospital loru okada daosa ni won wa ya tan fi gbe yawo pastor lo si hospital nibi to ti bimo pastor to le danu pastor to so po ti di ara aye nitori po ra okada re ni won pada fi gbe yawo pastor yen lo so hospital to ti lo bimo so nti mo n try lati fayo ni wi pe se ri ohun ko ti yin o ba gbagbo ninu e ko ni sise fun yan lai lai beyin o ba gbagbo ninu prosperity ti o fi ku ko ni ni riri e lai lai because igbagbo ma sise pelu ti yan ba gbagbo one like begat likes attraction won pe kini kan ni the law of attraction se ri ti kini won ati kini won ba rira won ti mo yi pe family la won ti ayena ikoko ati ikoko ba rira won ti mo pe ebi kan na la won like begat won ma attract ti ara won o ni to se ma attract ti ara won praise the living Jesus be na ni in ti a pe ni igbagbo material blessing wa mo ri ninu bibeli tori pe bibeli so mo de ka ninu bibeli ko si to kan mi anybody ba wi ko si to pon mi pelu doctrine anybody ba gbe kale once the bible ti fi die mule pe olorun a ma dayan lola ni patara that's all inti mo need niyan I don't need opinion of anybody I don't need approval of anybody Abraham e solo si sa
Abraham is olupanju. Abraham is etalaka. Now, 300 servants lo nje onile Abraham lojojumo. To se wa yen te ba ni ko ma bo eyan marun. Kan de ma jaje yu ati aje segu. Se oro ni wo 300 lo nje lo mu ni Abraham lojojumo. Bibeli ni Abraham si lagidigidi. Ola ninu gulu ninu siva oni oluwa si bukun Abraham. Praise the living Jesus. Iwo lo wa yin eto fe boya Lazarus alagbe elegbo bibeli ni ohun asi ma fe lati je irunrun to ba jabo lori tabili olowo e kiyesi oro yen ohun asi ma fe mo so fun yin nkan o kon teyan ba gbagbo ni o ma sise fun se ri Lazarus elegbo yen o ni mentality ponju o ni bibeli ni ohun asi ma fe tin ba si fun yin ninu Luke chapter 6:16 nibi ti a ti so nipa Lazarus oloro to lo si orun orun rere wo baba olowo yen lo sorun apadi sugbon Abraham ti Lazarus wa lo kan aya re ti baba olowo yen so wi pe ki a wi pe baba Abraham so fun Abraham ko talaka wo ijobo orun sa. Praise the living Jesus. Only Lazarus ohun asi ma fe se ri opolopo wa la fe iponju nigba ti mo ka iwe tan baba biye ede baba yen afoju ni won ma ngbe kale ni waju church to je pe nigba won ba sesin tan won ba so wa ni ki won da owo agbe ki won da owo agbe fun church ti mo ti se service la aro yi loni Sunday enikan wa sibe o wa toro agbe ba so wa ni ko joko nu church ko na gboro olohun nigba ti won de wa su tan won ni eni yi ni diran lowo ni eja dawo jo fun. Praise the living emi na wa dawo jo fun emi na mu ni ti bo ni emi na file igbe aye ta won kan gbe niyan igbe aye ti baba bi ye ngbe nigba yen niyan o wa pinu njo kan pe osi yi ti toke o wa ku oni ede o lo si osogbo o wa tira re mole for 21 days pelu awe atadua nigba o tira re monu le besi nigba dua oluwa wa so fun pe to ba ti pada si ede ko mo gba owo agbe mo number 1 niyan number 2 ni pe ko wa ori oke kan ti o mo fi se ile adua fun awon eyan nibi to won ohun olorun ti ma ba pade ase meji to olorun igba to pada si ede o lo so fun pastor pe lati oni lo ejo mi o fe kan ma da owo agbe fun awon eyan o pe ah bo lo se a fe ma ri je bo lo se fe ri mu igba leyin igba na lo sese wa pelu pe ko loju won mu ka o ni oluwa ni ko won owo ori oke kan won mu debi kan ni ke se bi loluwa so titi to fi debi to ni ibi loluwa so ibe ran pe ni ori oke baba biye de do ni oloni se mo pe baba biye ko to di poku o lo Jerusalem o lo si America ke mo pe ke to di poku ninu itan re a gbo pe o nbo lati ko njo kan awon amro ba gbe iban won le moto re driver so fun pe won la won bo ni ki driver ma lo eni oga enikan ikan na won amro ba yen won gbe ibo jade ninu moto won na si moto baba biye won na si baba biye ti o le yen se na ibo yen owo e gan ko le do owo yen pada oga to ni ka lo mi o gbe owo yen na gan owo won gan ti won fi debi joshan ni bi ta won olopa ti mu won ni so pe olorun ba lo baba yen ni owo in fact ninu CAC agbo pe baba yen lo wa ninu record to da ijo CAC to poju sile tori pe ko si bi to ti lo se isoji laye ti church oni wu nibe itan yen e ri wi pe o pinu ni sugbon Lazarus elegbo mentality ti e ni pe tin ba sa tin no ma sa tin fun mi ni irunrun to ba jabo le di temple ki bibeli desiring to be fed opolopo magbara tin be ninu itiyan ba desire Psalm 37 verse 4 only delight yourself in the law he will give you the desires of your heart mi le ko ti dada ni yoruba because yoruba English Bible mo man kaju now the only delight yourself in the Lord he will give you the desires of your heart tabani God will give you into it to je ipinu okan re dun okan re ti okan re gbo npe fun lo olorun o se fun o
Psalm 21 verse 2. Only thou hast given him his heart desire, and has not withholden the request of his lips. But he wants to for the desire of God. So Lazarus, I like me. But only people who desire that him are je. Onje to ba jabolari. Then I'm going to come like Agbeza. Pastor can say for me. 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 Oh, like a condition to why you won't fed that do a four code today. Only come back to have a war. Oh, the guy in the full over my home. Emma, go where? Oh, where? Say, I will come back. You want no luck. I cook why you won't say. I want no salad of my young one goes and say. Go then, sir. And it's over. What you and I love. Because it's all of us is you. Praise the living Jesus. That's a lot of no message. I can't see my won o gbadu afawon aro ni America aba 34 33 de rin loju ese eyo kan di rin nu won eniyan wa iran yen wa pada sori wishia ah nibi ta yen tin jubilate tan tin dupe lowo olodun tan tin jo tan tin yo o wa tun lo ba samo pelu radical faith o gbe ohun ati wishia o ju soke o fese le ni o tun be si ni sare o tun pada lo sori wishia na ke lo de ton pada sori wishia o ni to n ba rin won ni fun lowo so ransi mo that was a titi to fi ku ko sadua ti o tu gbe odide lori aga imo. Hallelujah. Praise the living Jesus. So e ma je apinu osi e ma je apinu ya ta ma se apinu ya loruko Jesus ani pinu ya. So desire, so material ni pa tara olomo bless e wo Isaki tolo se bless e wo Jacob ifa ijo akoko ninu bibeli bibeli wi pe ko si alai ni laarin won awon to pe ko ma ba si ta laka laarin won awon kan lo nta ile ka le mo pe won ni ti bi pe ko si alai ni nigba ti oluwa ko won jade ko ni le jibi bibeli ni ko si olokunrun ko si alaisan ibuku keji ni pe kiyan wa ni ilera pipe ko ma ja alaisan kan wa pariwo cancer mo je keru ba o cancer o ni si o ko ni so me ko ni so ko e ko ni mana li e. Praise the living Jesus. Abo Olorun yo ma daju lori e ibukun ni kiyan o ma live ni 2017 awon kan owo ti won fi ra ogun owo ti won fi ra ogun o to kole loruko Jesu temi ati yin o ni ri be enikan ni Abuja on lo kon 200,000 lo se ko de gbodo miss ye 200,000 a week lo kon to lo nitori pe ni health problem now te ba de ta ba so nipa ibukun yere ibukun nipa ti ara wa then ilera pipe wa pe kiyan o ma gbegbe aye ijo le ka rinu bibeli pe Jesus saisan amen yen wa lo so spirit wa lo pe oga e pele bo lara yin bo lese no odi oni ni mo gbo pe pastor saisan mo lo si church kan ni aja nigba ta paris na mo mo pe edagun ti a ba ti paris e ja lo ki pastor le pastor sick ni o je kan wa o ori mi si fu lo bi ti mo joku si. Praise the living Jesus. Ah ti wa oni ta ibuko keta tori akoko wa ti a ka ni bi oni ti okan ani ko le dara fun o ki wo ko si wa ni ilera gege bi o ti dara fun okan re ibukun nipa temi niyan ibukun nipa temi ni pe nigba te eyan ba yonda aye re fun Jesu ibukun nipa temi ni pe nigba te eyan ba de atunbi ibukun nipa temi ni nigba te eyan ba ri o are tori awon kan tin se ti o da ti o de se mo to gba Jesu to de gbegbe aye wa mi ma ti ododo ibukun nipa temi ni ti eyan ba bi omo to gbadua to ni omo to ni fi olorun to ni omo pe to je pun fe ran bible study e jo sadua wa mbe yen to je announce ta se announce 40 days fiji bayi ah awon kan wo pe kini to be pa wa ibe lawon kan so pe ah ah inu awon kan ti dun if I tell ba organize prayer gan wa ma be pe ah e ja organize prayer awon to ni bukun nipa temi niyan because won mo value nkan temi so ibukun mete ta yi o lo se pataki ta ba fe ni ni kiko e pe paul so ni roman 15 yen pe emi nbo ni kikun ka ni bukun nipa tara ka wa ni ilera pipe ka de ni bukun nipa temi loruko jesu mete ta yi olu olorun yo fi da wa lola awa gbadua
akoko ni e je ka bere fun ibukun nipa temi olorun mo nlo sinu odun tuntun gbogbo iwa kiwa tin be lowo mi gbogbo irin kirin tin be lowo mi ni erokero tin menu aye mi ni olorun mu kuro ma jo ba mi wonu odun tin bo oye gbadu abe olorun saanu mi ese kese ma jo ba mi wonu odun tuntun I say dede kan ko ma se ba mi wonu odun tuntun mo gba ololuwa ati olugbala mi pe ka koruko mi sinu iwe eye pe ko won temi ko ma jo mi loju be ni tan ba tin ibi tan ba tin pe adua yo ma won lo ibi tan ba tin soro olorun yo ma won lo Jesu Christi Oluwawa Inje bi ati wi loruko Jesu ori be A gbadura yen lekan si afowo wa lekan ya wa pe Oluwa ba mi pade en ti o ba tin ni Christi ti o tin ni Jesu ni Oluwa ti Olugbaba te pe ti pe ba dun lo ni gan won mo bi o gan mo pe won ni bi re pe Oluwa mo lo sinu odun tuntun awon kan to ba mi finra ni 2017 mi fe ko ba mi world revolution awon kan be ni one new year new revolution oni ni yo se so pe ah oya mi sagbere mo mi mu siga mo mi moti mo mi oririn kunrin mo mi oni wowo kuwo mo se ri ko to ki odun tutu to pe ojo meta ore wa tun ti pada sinu e oni di ori ofe lati ti o leyin ke agbare eniyan o le fese sile ori ofe Christi lo nko yan yo bibeli ni ese ki yo joba lori yin mo tori pe ko si labi ofe bi ko si labi ori ofe ni bere fun ori ofe yen oluwa irin ajo 2018 ba mi fi ori ofe rin ki le se to mu o e ja gbadua ori ofe ni o anu Olorun emi mimo ba mi fi ori ofe rin loruko Jesu ba mi fi ori ofe rin ni agbara je Jesu ba mi fi ori ofe rin Jesu Christi Oluwa ti Olugbala wa eja wa so fun Olorun mo nlo sinu odun tuntun aisan kaisan to wa ninu agbara mi o ye fi aye mi sile eja gbadua be Olorun ba isan we ninu egun ara mi. Olorun ba isan we ninu eje mi. Eje Jesu. Eje Jesu. Eje Jesu. Eje Jesu. Olorun mu isan ku onu aye mi. Ako pe ikigigi ti baba mi tin be Olorun o ba gbe la fa tu ti gbogbo ti gbogbo. Gbogbo aisan ninu agbo ara mi Oluwa fatu Olorun ma je nba won ku arun Olorun ma je saisan aisan ma jo se mi Jesu Christi Oluwa wa iketa ni ka bere nipa ibukan nibi ti mo lie down si ni ale yi ona ni mo ti gba watchword fun odun tuntun Proverbs chapter 10 verse 22 pe ibukun Oluwa ni mu ni la dai fi la la ko ni struggle ninu ko si pe wo ta ko kan ba ti ru ori eye le lo mo je o ibukun Olorun pelu irorun lo ma wole wa loruko Jesu lodun tuntun ti nbo yi emi ati yin ma ni riri e E wa so fun Olorun mo nlo sinu odun tuntun Oluwa wa da mi lola iwo to gbe Abrahamu dede Oluwa gbe mi dede Olorun da mi lola Oluwa ran mi lowo loruko ti gbogbo tin ba da wole oja mi ni business mi ni se ran se ni Oluwa je ki ibukun ko wo be gbadura be Release your blessings upon us. Release your blessings upon us.
In the name of Jesus, release your blessings upon us. Jesu Christi, Oluwa ti Olugbalawa. Ago meji la kuseju die. Alleluia la ke wonu odun tuntun. Alleluia mokan le logon 21. Meje fun Olorun baba, meje fun Olorun omo, meje fun Olorun emi mimo. Gege bi se wa. 1 2 3 go! Alleluia! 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 Hallelujah! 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 Happy New Year! Happy New Year! Happy New Year! Ki eni to wa legbe re ku odun tuntun. Happy New Year. Emi o ya Olorun mi, emi o ya Olorun mi, emi o ya Olorun mi, ma dupe fun ife ti o ni si mi o, emi o ya Olorun mi. Oshé baba, Oshé, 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 Oshé baba, ah, Oshé, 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 Oshé baba, eh basho, Oshé, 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 Oshé baba, ah, kese hapa mi pa emi o le santa. Shuba o si ba si ba, o se won si bo le se. Baba la no mi e ma se o baba. Mi pa mi o le soto. La la. O si ba si ba, o se won si bo le se. Baba la no mi e ma se o baba. Be se o pa mi po mi o le soto. Shuba o si ba si ba, o se won si bo le se. Baba la no mi. Show baba bobi bobi o le soto la la do shot so le she baba la duri ya ba show baba emi o yin o baba o do baba aye la yo alaburu ike oba to mo wo mo to mo to mo ha orogun eku ha orogun obo Tito Ramani, agbara wa pa o, se bayi la pa wa mo. Alanu wa, olore wa, emi oyin o baba. Oyo baba. Emi oyin o baba. Oyo baba. Emi oyin o se o. Oyo baba. Oba titi ayo. Oyo baba. Oba rubo ojo o. Oyo baba. Oh,
Oh, no, you are married. Oh, go, go, and you, Baba. Oh, go, and you, Baba. Oh, go, go, and you, Baba. Oh, go, and you, Baba. Yeah, do my favorite baller, my Baba. Oh, yeah, Jesu. Money, Jesu, oh, Jesu, oh, Jesu, oh, as I pray, Jesu, oh, I don't know, Kalu, you agree with me, and like I said, I am a boy. Kuru kota heko
Zuga, oh, Guruko, oh, Obeja Zuga, oh, Eremaleko, Obeja Zuga, oh, Guruko, Obeja Zuga, oh, Nino Jesu, Ayelo Jeni Kosi, oh, Nino Jesu, Atalo Jeni Kosi, oh, Ah, Emma Baba, mi Obeja Zuga, oh. Mo fa ka so nkan kan pelu igbagbo gaga bi awon pastor wa bo se soro nsi eni to wa legbe yin yen ajo rire ajo 2018 ajo rira loruko Jesu ni December 2019 ni mo fa ka fa lowo ka se nkan kan oya oya ninu ogo oya ninu ogo oya Oya ninu ogo, oya ninu ogo, oya ninu ogo, inu ogo ti ya o. Oya ninu ogo, o ti ya ninu ogo, oya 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 oya ninu ogo. Oya ninu ogo, oya ninu ogo, inu ogo ti ya oya gidi ogo, eh, oya ninu ogo, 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 oya gba ti mo fe so, oya ba mi ninu ogo, ba mi ninu ogo. Inu ogo ti ya, inu ogo, ba mi ninu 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 ogo. Emi ni ma koko jori sagbara Oluwa, ma koko jori sagbara Oluwa. Ele yonde femi. Emi le koko wa jeri ki wa royin t'Olorun ti se mo le wa jeri pe ah bi mo se nkuro bi o London first nkan ba lo Olorun se fun mi mo ni emi ni ma koko jeri sagbara Oluwa emi ni ma koko jeri sagbara Oluwa emi ni o emi ni o emi ni o emi ni Emi ni koko jeri sagbara Oluwa. Emi ni ma koko jeri sagbara Oluwa. Hallelujah. Praise ye the Lord. E je ka patewo fun Jesu. Ati wa ni 2018. Hallelujah. Boya kin fun enikan tabeni meji to be jeri si agbara Olorun ki a to ka won ibokan titi ta ba ti iyen tan a o sori ofe ta ba ti sori ofe o le communion wa fun awon ti o ba duro leyin sin a o se sin o le communion because awon kan tin gba marathon ta de be bi break iro ni nisin ko si gba ti yin o le rin ko si bi ti yin o le lo e wa je tete e ma ra won yan wo lo won wo bo ibun bi yan fe ra ounje gan yo ri loru yi praise the living Jesus sugbon e je ka wo fi ti wa gbadua e ma je ka fi rin kiri tabi na mo wo television ma fi pa olohun soro ti le o fi mo praise the living Jesus and the story of fe ko di prayer lowo prayer sin te si waju so we got those sori ofe isin new year yare en to fe jeri si agbara olorun 1 2 3 praise the living Jesus ne soki soki
e ma bo ni waju e pa te wa fun Jesu ban tin bo wa. Praise the Lord. Praise the living Jesus. Ayin Oluwa logo. Mo pe lowo Olorun oba to fa nu gba mi. Emi ato mo mi ti o je ka yo so mi. Ti o je ka yo ba te bo sinu na wa. Mori nu odun yin mo la n to po ja. Jo bo te la ye mi experience mi lo du mi ti mi very. Ṣugbọn mo dupe lowo Olorun oba to foko si kunu le mi. Ti o je ka se gire wo le mi. Ara Olorun to koja yen ni 2017. Gbe wo Olorun po Olorun gba mi o fa nu gba mi. Won tori mi ale siku. Won tori o ma ale siku. Di yen logo mi ni. Praise the Lord. Sere ti won so ni soki yen in to ni agbara gan ni. Ah, ni odun yi. Satan ni ba won finra. Amen lodun to koja. Lodun yi Satan ni oni ba yin finra loruko Jesu. Amen. Ko to mora yo se die. So lodun to koja last year. Ah. Omo ikana omo won to je omo wa lori oke yi te ba ri ese re o fe da bi elephantis ni abi kini won pe kini yen wu de bi pe a lo sale ngba mi. In fact everybody sorry tinu igba te mi gan lo sibe lati lo pray fun aya meja igba mi ti won ba fe lo soja kan tan ba pe mi aya mi o tu la gara pe ah soro omo itun ni but ba gbe kan won wa na awon lo soja ah hallelujah eru ti e ba mi njo kan won pe mi mo ko wo pe se se po mo ti salai si because te ba ri condition ton mo kunrin yen wa ko se en to believe o le ru la won tun pe family won to je bi egbon won kan ni ki won mo gbe bo ngba to si ngba ti kini yen si ohun tohun o ni yodun to fi wa loju kan na ah won ni ki ma won gbadura si pe si ka won gbe omo yen lo sibe abi mo de pray oluwa o so fun mi pe ki won gbe omo lo mo de like won awon na ya fo mo won a gbo mo won fo mo ran se sibe sugbon pelu ori ofe olo laarin osu die kini yen de gbe danu kini in ti won ti treat ti to je pe ah te ba ri o le rin ko le ku loju kan na osu beta in te nikan so fun gba to se to won odun mejo se gbo odun mejo ni baba yen lo fi niba to kini yen si ohun omo. In fact o ipenija lo je won pe mi njo kan pe je gbadura o tori ka won yen mama won ma so pe e ori o fi esin kini o fi esin awon le o lo sinu Christianity ki lo ba bo won ni won ma se yeye o no agbo mo ke oluwa koni da kan ma gan won lo to bi ko wa tan die ki lo wa lo sinu lana gbagbo ah in to lo awon na gangan funra won ozagbon oru kan won kan sadede daku ebi o ti e sile mo wa labuja bo won se so oru monday wa paso iranse olon kan wa lati ta wa ba won se awon na wa nbe won ko special number but ti body won se nse won lo le nigba ti le mo won o get ara won mo de faith won o mo to se le mo won kan sa won pe awon ri spirit awon rin ka kiri sare ka kiri sugbon ko soda odo ni won da pada Olorun ti o je won so da Jordan. Hallelujah o. Iya e ba ti lo looto o. Ebi ebi a moye pastor to ku ni 2017 sa. Ti nkan ko se tele, afefe yen fe le won won de ru la. Ope gan se mo ke won le so dite tori time ti mo fun won. So praise the living Jesus. E ba mi nawo si won pe awon ogun to se yen ko lo mo je won gburoru ogun be lodun yi emi mi ma ko ba won rin ajo odun yi ko mu ko dun yo ro won lorun e ja gbadu abe olorun ma je mu olorun awon ogun ogun to ti se ninu aye yin ni 2017 ko ni gberi lodun yi ogun yen se wole o se lo sori awon ota yin be ni eje Jesu ko ma sale yin lori Jesu Christi Oluwa wa Pastor Samuel wa ba mi gbadura fun won je kan wa gbadura fun yin ibi t'Olorun ti ma won na jade ibi to lagbara ni won
Alpha ti Omega gba ope wa tori te seun ti anu yin si duro lai lai lori mo mi wa atomo won e mo gba ope wa e je kan bere pe olorun won da baba iwe mo ni eni kan to ba gba oju oni ti e je ko ju ti won ah oko ni foruko mo yin ni yesu fe se yin le se mama olorun o gba yesu fe pa yin lekun mama olorun o gba agbi oga olorun emi mimo obo to je emi ni fun mama ati omo re gba ope wa oruko jesu gba yin wa baba oko foruko mo yin baba a fe ke gbadura fun mama yin ati omo re e mo pa sure fun won olorun ti mo sure fa won eyan ti e iwe mo ipe en ti e ba sure fun ire ni o ma je titi lai loruko jesu ba n gbadura fun won ba n sure fun won ba n gbadura fun won lakoko gẹgẹ bi e ti fun mi lohun ninu irin ajo gbagbo loruko jesu ese moji o ye loruko jesu igbagbo moji o ye jesu lo ai fun peteru pe peteru satan n fe lati ni o sugbon mo gbadura fun o ki ese igbagbo re ko ma se ye awon ton jogun igbagbo ibe ni won la ina koja mo gbadura mami ese igbagbo yin loruko jesu ko ma se ye loruko jesu e o ni da pe yin da lati lo wonu egbe okokun e o ni pada sibe ah loruko jesu mo le o ni dokokun imole yo ma mo si mo gbadura ohun kon to fira re pogun ti yin loruko baba tomo teme mimo e mo ko jerun danu ohun kon to fira re pogun tomo yin loruko jesu e mo ko jerun danu bibili pe ologun loluwa oluwa loruko re ta ba ri eme tabi eda lagba okokun to dide bibili pe bi ota ba dide bi kikun omi emi olorun jehovah ni o gbe opagun de lori si won ohun ko to ba fira re pogun ti aye yin ati omo yin ninu irin ajo 2018 loruko jesu ko ditan loruko jesu ko tan si loruko jesu kan ra si mami bibeli pe ninu gbogbo won yi awaju eni to segun lo be ti lo ninu irin ajo 2018 ateyin ati omo yin loruko jesu nazareti ke ju asegun lo loruko jesu ke ju asegun lo ki ota ko sokun imuni ki ota ko sokun loruko jesu ke ju asegun lo ogo fọlọrun loke orun be ti lo iri ati anu ko ma to yin leyin oju re olodun ke ma ba pade gbogbo nte ti na lori omo yen ni ilopo ilopo ibukun la ko fi san fun yin ogo olorun ko fara han jesu oluwa wa amen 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 eke haleluya eni keji ko ma ba Praise the Lord. Hallelujah. Praise the Lord. Mo dupe o baba te pe mi o le niyan. Mo dupe o baba pe pe mi o le niyan. Ogun taye gbe o yi le won lori. Girigire se o ta e ti le kun mo. Mo dupe o baba pe mi o le niyan mo dupe lowo olorun olorun to pa omo mi mo olorun ti o je ki won wa tu fo re fun mi olorun ti o je ki won gbe oku re wa ka mi mo le mo dupe lowo olorun alaye lori akobi mi tori loni lo de lati school tori awon se paper lowo ijeta lo pari paper bo se pari loni mo bi mo bo nle lana pati mi ori lana mo ni kilo de o de lana ni oni awo po lowo o ma de loni ngba to de oni to de lo ba ni amo mi e ma ba mi dupe o e olorun ni oni ki ku o before that time emi de ti mo kokko ti lala ko ti jo osu kan lo mi o so for anybody mi de so mo ko pray mo pray si mo ko ri loju alaye pe won wa ba mi ni oju alaye pe ah mommy li ope ah o to ope last time ti o wa ni hospital ote eku ah loju alaye ote mi wa nke mo wa sunkun mo n gbara dala awon eyan wa so pe ma sunkun mo mo se kini kan mo bo loju alaye mo wa ri pe mo se fe de bi osun ba ni bo lo wa won ba ni mo bo won sa mu mi lo ni mo ka lo ba tele won mo se fe de bi hospital ni eni kan wa tu pade mi lojo elomi tu jale lati osun ba ni olorun se o wa nu ile o ti ji olorun se o ti ji ah mo ni olorun o se o bo nitori pe mo lalaye pe o ti ji mo dupe lowo olorun mo ko praise le lori bo se wa de lo ba so fun mi pe olorun mommy e ma ba mi dupe mo tu awon
tire re fo lojiji debi pe o turn o turn o degbe nile pe koda olorun ni o je ko wu ku ohun o ba ti ku o mo ni ah loruko jesu ni ku mo ni model lala o mo sugbo mi o so fun e mo ko fi adura mo ti fa adura yi danu ko je ki so nkankan olorun ti o je ki won gboku omo na wa ka mi mole olorun ti o je nsofo omo mo dupe lori omo mi na ni titoju e olorun to ba mi la oju re ti o je ka yo gan mi mo dupe lowo olorun pe o ntoju mi o ntoju awon omo mi o gbo nara toju mi mi ti e mo bi mo se nje mo se ma temi atawon omo mo dupe gidigidi gan ni olorun to bi o si dara si mi praise eba mi ki hallelujah meta si oba awon oba fun ore re lori idile mi oba ti o je ki won gan mi pe ko tan di re o na niyan e ba mi ni olorun logo fun ore re hallelujah hallelujah ogo fun Jesu Kristi praise the lord amati lo testimony amati lo testimony ti won yen na o lagbara ope ma bo praise god adupe lowo olorun adupe lowo olorun ne last year ti omo ti won so nipa toju awon ta wa ni bi ati gbo testimony yen e baba na wa ta si ni bi ojo thursday yen mo kan fe lo a fe kede and awon ni program prayer kan ni bi maybe 12 to 3 also so a fe mo ti pe boy kan pe a fe won ma nbere mi lo ja fe lo wasu lo ja monia ati gbe megaphone na gbe mi pe ti mo wa judge mo fe momo wa mo ni ki lo de mo ni papa omo omo okunrin yen na wa si bi pe o ji o ba lo o de lo won oriran mo le lohun oriran mo ti ri omo pastor to ji bayen ti oriran fun odidi ose kan baba e ko ti bible temi fe bo ko to de ko jo omo yen la igba won so aya mi ja mo tun ni urugi leleyi mo ni mo ti gbo mo ni kan pe awon family baba e because daddy won won ti raye ti won ti barin ajo mi lo praise the living Jesus you know say olorun de ni so na ze olorun de ni so ata dupe lowo olorun because ogun yen le gan nigba temi atomo to sa gbe mega mo ni je ka lo sodo sister mi won ni omo won ji laaro pe ko riran mo mo ni ki lo o mo mi o mo ri nkan mo nigba de be won ti gba ji god e se gba ji ni ina ti bi mi mo ni ki lo de mo wa pe omo ki lo ze olohun oriyan o wa dide lori bed mo ba ni kan fun mi lomi mo ba pray so mi yen omo to tele mi mo ni ko ba fi wo fo oju e ni ilewe mo loju ri ola nisin to de se fi fo oju e tan iyen wa so fun pe soro olohun ore niyan kan won ori kan mo ba ti mo si wa pray lo emi olohun so fun mi pe yo riran mo ni Jesu Oluwa mo wa so fun mo ni yo riran loni tabi ola mo ni so ko si nkan kan awon family abe to ni ke wa e ma lo e lo e wo po lowo yen gba change e fi kun boya wo le po lowo yen gba ta mo pe awa nlo soja nkede lo ba wa ti keje lo ti won mura ti won mu omo yen won ni ko ma se bi gba po won ori nkan won fe ka won ara adugbo mo ko wa legbe awon ti won se yo ti ni Abiola bi na won gbe ni bi ile ijoba won o ti de Dortmund to mo ti be si ni riran by that time won no moto olohun re ni kan mo wo so dudu bayi by that time won fi de be oju omo ti la praise the living Jesus va awa ti bi ere de lati oja ati ba won kan church ta n se prayer pelu won ni won pe mi lato n pe oju omo ti la so at 2017 odun to le na ni first born won ni e ba mi nawo si won e ba mi gbadua olorun emi mimo ko da won si ko da won mo won si odun yi ko tu won lara kiya ko ma se je won e gbadua be do
ah oluwa ko da yin si odun ikiya won se je yin ke bi ma se pa yin owo aye owo eso ta ko ma se te yin gbogbo asise baba lori yin lori awon omo eje Jesus ko yi danu odun yi olorun ko ba yin rin Jesus Christi agbara wa oruko Jesu ni oruko Jesu baba ogo ni fun oruko mo yin adupa lori mummy wa atawon mo won agbe nga lopolopo e gba ope wa tori pe e seun anu yin si duro lai lai iwe mo pe iba ma je pe olon to wa ni ti wa e gbo kini ki Israel ko ma wi nisisin adupa tori pe e wa pelu won e fi won sile olon ti ki wo bi eniyan ti mo wo nigba mi eyan le ro pe ah baba o si ntosi kini kan ṣugbọn ọlọrun enje imini fun won e gba ope wa loruko Jesu e gba eyin wa ati re ni to pe baba wa nle iya wa nle ko di nkan kan to ba fe sele lowo mo gbadura loruko Jesu ibi oni bayi agbe oga lopolopo gba ope wa ogo foruko mo yin gbogbo ese ni ese de oluadarichi gbogbo ese ese de oluadarichi abere fun eje to nso ni kavari eje Jesu ko ma san lori mama atawon omo to wa nbi ate to wa lona jiji e Jesus ko ma san e Jesus ko bo yin e Jesus ko ma san nda mo gbadura be tin lo ninu rin ajo 2018 lato ni lo iri ati anu oju yo lati eyan eyin atomo yin lo ko Jesus ke ma ba pade oju yo lote ke ma ba pade mo gbadura ate yin atomo yin be tin lo ninu rin ajo 2018 bibeli wi pe igbese kan lo nbe laarin ku ati yi ateyin atawon omo yin gbogbo bo se te gbe ninu odun yin loruko Jesu ke gbe si iye loruko Jesu ke gbe si iye loruko Jesu ke gbe si iye mo gbadura mummy ni itoku ti a jade ninu program yi loruko Jesu ke gba pe ayo loruko Jesu ke gba pe ayo loruko Jesu ke gba pe ayo ogolon ko farahan nibi ti e ti lo te ra anugba lato ni lo ateyin atawon omo yin nibi kibi te ba wa de ke ma ra anu gba loruko Jesu ke ma ra anu gba loruko Jesu ke ma ra anu gba mo gbadura mummy lato ni lo ateyin atomo yin lato run a pe yin ni ikosile mo a pe le yin ni beula ani emi mi mo foruko n to pe yin loruko Jesu omo yin won se rere omo yin won toju yin loruko Jesu e o je won omo be ni yo si ri ogo ni folorun loke orun Jesu oluwa wa ni ami ami loruko Jesu praise the lord oya eniketa hallelujah ajo mo fe korin laye lati ti olorun bi ba ni kin bere lati eni titi dola dotunla mi o le so tan ṣugbọn ma so de great is thy faithfulness O Lord, my Father, there is no shadow of turning with thee. Thou changest not, thy compassions they fail not. As thou hast been, thou forever will be. Great is thy faithfulness. Great is thy faithfulness. Morning by morning, new mercies I see. All I have needed and has provided. Great is thy faithfulness, Lord, unto me. Entoju mi ninu kosi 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 Jesu boju to mi hallelujah mo gbe olorun yi ga kosi ko leyin olorun yi olorun Abraham Isaac ati Jacob kosi olorun miran oku lawon olorun to wa won ti en se olorun Olorun alaye to da mi siti di oni tomo tomo Olorun ti o ti je ki n de akolebu
Olorun ti o pa mi lekun lori omo mi. Olorun to n boju to mi. Ni gbogbo ona to ba ku die bayi ki nkankan se mi tabi ko se omo. Emi mi ma tan imole si. Eyi ti ma so yi on mo kankan ki nkan yo kekere lara opolopo nkan to Olorun ti se fun mi. Mo ro ti ni ojo kan ko pe na. Omo to ba ti di owo irole. She be telling me, mommy, it's time to bath. I'm a calling. It is time to go to bedroom. So, asha shower. So, but otin sare kakiri passage. Otin share kakiri passage in titi. Later, I took her to the bedroom. Mushah, I'm ball at the bedroom. Ni mo ri ejo tun ball at the to tin sare kakiri. Ejo kon she ejo kekere. I shouted that way. Ah. Ninu le kon se inu gbo ninu le ti le re n do bi bayi pe ejo ninu le how come so bawo eyan se wa niyan mi o fe egbe kan na ti wa ni enu ona in fact ka ni pe mi o gbe ina wa tori okun ni beyen ko sina then any time ba gbe ko unlike okun die so won ke n like ina bi mo se gbe na wa passage omo yen wa ni to si ejo yen ti fe de ibi to omo yen wa ni mo gbe na de ti mo ni toluwa ni mi snake o wo le mo ni ko sare kuro nbe a kuro nbe iyen lo bi jokeja bi joketa ni o pa ejo yen ninu wardrobe because a ripa lojo yen ko tun pe that same week abi boya bi a week after I went out. But omo kekere won ma nfe ton ba ri nkan ninu bag yin will be hungry but unfortunately that day mi o ra nkankan bo wa fun so she's angry with me pe mi o ra nkankan ba sha wonu ile ba se wonu ile there was no awonu ile ba ni nepa mu na lo mo wonu room odo mi oni mommy on the light mo on the lamp wa ko ba mi sere ko ba mi rerin ko ki mi o kan o sha frank. But ibi to wa lo ni mommy she money what is that lo and behold is a snake again snake on fun re lo so fun mi pe mommy she money she kituni she tori won ma si bi mo se obe o di ejo Jesus Christ emi ni kan atawon mo yen la wa nu ile toluwa ni mi oya you come to passage ibe na la ibe yen na la gba koja mo gbe toluwa ni mi ati e mo gbe won se passage mo wa inu I look for stick olorun fun mi lejo yen pa mo pa gbogbo wa jinijini yen a le wo yara mo asa duro si sitting room igba to ti dade won de ti ta wonu ile mo wo room odo mi something tells me that pe kin gbe bed soke mo sha tun gbe bed soke ah ni bo lo jabo mo ni another one won ni ah snake ah mo sha ni o sha ni okay ki ma fi na wo ke sha gbe na sibe pe won lo wa sick won sha pa lale ojo yin ko to 5 days later atori another one ninu yara na so mo sha dupe lowo olorun olorun ti o je ki sunkun omo Olorun yes Olorun because igba ti mo so o lejo kin wo be yen pe no pe that one is abnormal emi o kan ti e mo boya o normal tabi abnormal but on ti mo sha mo ni wi pe mo mo po Olorun fun mi ni victory over them eni yen ton soro pe ki loruko yin ki loruko mo ni ki soruko mi lo matter o wa ni ki loruko mo yin mo ni Manela o ni God is with us koruko re nru mo du fun ide eyi mo yin Olorun Olorun ti o je ki so mo nu si 2017 Olorun ti o je ke mimi na ba lo Olorun ti o je ki imota ko jo lori aye mi hallelujah amen e ma ti lo testimony won ni agbara lopolopo yin to ji won ri lori baby en na wo mo wa nile enikan labuja ti ma sa ti pray ma sa ma ri ejo mo wa so fun won agbara okun gbenu le yin asa ma ri book emi ju ma ri book agbara okun kan emi wa ko labuja mo ti de badan
Oni engineer omo won kan to wa nsale o kan o loru o jade se palo lo baba ijo ninu palo ijo o sa manage o pa ijo yen o wa so fun daddy won laaro jina wa pe mi lori phone pe ah mo ri pe o sa ri pe mo tenu mo ijo ninu adura kin to kuro labuja pe awon mo pa ijo ninu palo laarin ilu lawon ile estate ogun okuku ni bori wa e ba mi nawo si won olorun to mu ki won la ogbologbo odun to koja yen koja olomo to olorun to mu ki won laja ko ba won fi rorun rin 2018 adua olorun to ba yen fi ori ofe nla to mu ko la 2017 ja 2018 olorun ko ba yin rin koja loruko jesu yo tu yin lara jesu christi oluwa wa 2018 yi eni gbomo sin gbogbo bi ti owo ijo yen ti wa orisun yen ko gbedanu olorun israeli ko ja fun yin ko ran yen lowo gbogbo okukun ti n ba yin finra won ni ba yin ri odun yi Jesu Christi oluwa wa haleluya oluwa lo se number chapter 6 kato sori ofe kato e ma gbagbe ta ba ti share general grace holy communion wa how to bear another short service fun holy communion are oluwa de pray. Praise God. Number 26. How much you are meeting back from verse 23 yen. Lati 22. Oni oluwa si so fun Mose pe so fun Aaron ati fun awon omo re pe bayi ni eyin o ma sure fun awon omo Israeli. Awa na duro ni ku alufa lone an gbe ni oluwa soro. Ki Oluwa verse 24 ki Oluwa ki o bu si fun o ki o se pa omo ni 2018 e ma ni riri ibukun la mo so fun wa lori oke yi mo ni ojo kan enikan fun mi ni $1,000 eni yen na jeri ijo ti enikan fun na ni $100,000 mo mo pe level temi na ma de level kan fun mi na $100,000 owo to over 30 million lowo Nigeria teni yen se jo lowo to over 500,000 naira lo ngba losu o ni mansion ti joba fun lasan sugbon ni jo teni kan bun lebun $100,000 o lohun ati yawo ohun awon osun ti le fi mo mo si lowo Nigeria mo ri pe over 30 million owo yen cover salary ri odun marun ohun ebun to gba ni ojo kan mo gbadua ibukun ti o pa egun ipmojurun ninu aye mi ati eyin ni January odun yi loruko Jesu ka pa pade oni ki Oluwa ki o bu si fun o ki o se pa omo ki Oluwa ki o mu oju re mole si o lara ko saanu fun o loruko Jesu era anu gba enikan lo ni awon kan ni Oluwa fi anu dun aye mi be ni yo ma dun obe ile ni fi anu ja aye mi ni yo ma ja obe fi anu ja won ni bo ni wo se nse na anu ni mo ri gba mi mo nkan kan se e ti e mo se ju mi lo olo kan sa nsa anu mi na ni iyen lo ma je ire emi ati yin lodun yin haleluya verse 26 oni ki Oluwa ko boju wo o be ni ki o si ma fun o ni alaafia ki oruko Oluwa loruko Jesu ko wa lara yin praise the lord Deuteronomy 28.
ele na a mo se ami gbogbo ibokun yin loruko Jesu yo mo wa lara yo si se lati verse 1 bi o ba farabalẹ gbo ohun oluwa olorun re lati ma kiyesi ati si ase re gbogbo ti o pa fun o loni nje oluwa olorun ye yo gbe oga ju gbogbo orilede aye lo olorun ma gbe yin ga ju gbogbo orilede aye lo oni gbogbo ibokun won yo si se sori re yo si ba o bi o ba feti si ohun oluwa olorun re ibokun ni fun o ni ilu ibukun ni fun o ni oko ibukun ni fun omo inu re ati eso ile re ati iru ohun osin re ati ibisi malu re ati omo agutan re ibukun ni fun agbon re ati fun opon ipo akara re ibukun ni fun o nigbati iwo ba wole ibukun ni fun o nigbati iwo ba jade Oluwa yo mo awon ota re ti o dide si o die ni ikolu ni waju re. Won jade si o ni ona kan won o si sa ni waju re lona meje. Oluwa yo pase ibukun sori re ni inu oka. Ati ninu gbogbo ti iwo ba fi owo re le. Won o bu si fun o ni ile na ti olu olorun re fi fun o. Oluwa yo fi idi re kale ni eniyan mimo fun ara re bi o ti bura fun o bi wo ba pa si Oluwa Olorun re mo ti wo rin ni ona re loruko Jesu ati mi ati yin a ma rin ni ona re gbogbo eniyan aye yo si ri pe oruko Oluwa la fi n pe o won o si ma beru re Oluwa yo so di pupo fun rere. Praise the living Jesus. Olorun yo so emi ati eyin di pupo fun rere. Praise the living Jesus. Ninu omo inu re ati ninu iru ohun osin re ati ninu eso ile re ni le ti Oluwa ti bura fun awon baba re lati fun o Oluwa yo si isura rere re sile fun o orun lati rojo si ile re lakoko re ati lati bu si owo re gbogbo iwo si ma win orilede pupo iwo ki yo si toro loruko baba e mo fun yan ni e ni toro Beni mo ma so kini kan awon kan they are beggars of mercy awon yen ma be won ma bebe fun anu ni pe Oluwa saanu fun mi sugbon ti yan ba ku ni lefun yen iyan the givers of mercy or dispensers of mercy iyan ni pe iyan na wa de ni ti o fun yan ni anu David so pe ta lo ku ni dele Jonathan ti mo le saanu fun Sem ke Olorun ti blessed debi pe Olorun ti saanu fun debi ko na wa saanu fun yan loruko babo ma temi mimo eyin na e mo saanu fun yan hallelujah Oluwa yo si fi o si ori ki yo si se iru iwo si ma leke sa iwo ki yo je eni eyin o wa ni bi o ba feti si ase Oluwa Olorun re ti mo pa fun loni lati ma kiyesi ohun ati ma se won hallelujah Oluwa yo ran wa lowo verse 14 wa ni iwo ko gbodo ya kuro ninu gbogbo oro ti mo pa lase fun yin loni si otun tabi si osi lati to Olorun miran leyin lati ma si won so a gbodo ya kuro a gbodo fin kan mi mu Jesu loruko Jesu yo dara fun wa se wa ri gbogbo egun to wa pari re yo lo sori awon ota re in the name of Jesus in the name of Jesus e wa je ka so fun Olorun ka go kan to lu asori ofe nisin e je ka gbadua ile ti mo n gbe ori ile ti mo wa
Ọlọ́run ma jọ gba bọde fun mi. Bẹ́ẹ̀ni, Olúwa fún mi ní agbára ìjẹgàba, agbára onílẹ̀ ni, ẹ̀mí akọ alágbá ni, ẹ̀mí alágbá ni, agbára onílẹ̀ ni, agbára òkùnkùn ni, lónìí mi ò ní se rere nínú ilé tí mò ń gbé. Ọlọ́run jẹ́nu ó jó ẹgbàdúrà bẹ́ẹ̀. Ilé tí mò ń gbé, Ọlọ́run ma jọ gbà bọ̀dé fún mi. Àlùjànú tàbí ẹbọra nínú ilé náà. Agbára tí mo rìn yàn mọ́lẹ̀ lójú oorun nínú ilé tí mò ń gbé. Ọlọ́run finá jó. In the name of Jesus. Fún mi ní agbára ìjẹgàba lórí ilé tí mò ń gbé. Jésù Kristi, Olúwa àti Olùgbàláwa. Ẹlẹ́ẹ̀kejì ni ẹ pàṣẹ fún ọdún yìí. Àwọn nǹkan tẹ fẹ́ kó ṣẹlẹ̀, ẹ sọ jáde lẹ́nu. Ó ní bí àwọn ti wọ̀nyí ti sọ ní etí mi. Bó tẹ̀ jẹ́ pé tí wọ́n sọ létí Olúwa tí ò dá nìyẹn ni pé tán bá jẹ́ pé tó dáná sọ létí Olúwa tí ìbá ti ṣe fún pé tí wọ́n sọ yẹn gan-an. Bẹ́ẹ̀ ni ó rí fún wọn. Bí ènìyàn ti ń rò lọ́kàn rẹ̀, ó ní bẹ́ẹ̀ ni ó sì rí. So mo fẹ́ kẹ́ ẹ sọ àsọtẹ́lẹ̀ sínú ọdún 2018. Tẹ́mi gan bá ní gba microphone kí n máa sọ testimony mi lè sọ tán. Ní January 1, ọdún 2017, ìhòhò ní gbogbo ọgbà yìí wà láti kí Happy New Year. Bọ̀dá Adé tó wà pẹ̀lú mi dájọ́ máa ń wọlé wọn débi tó jẹ́ pé iṣẹ́ rẹ̀ dàrú Lẹ́kọ̀ọ́ ló fi jókòó sílé. Ọlọ́run ti yà á lẹ́nu, ó ti padà sí di iṣẹ́, wọ́n pè é padà ni. Ibiṣẹ́ yẹn ló wà ní Port Harcourt tó pé kò ráyè wálé. Ọlọ́run sì yanu, hallelujah. Inú kò sí mọ̀ gbọ́ngàn, but Ọlọ́run bá mi sọ̀rọ̀ lọ́dún yẹn mi lè gbàgbé ní January 1 yẹn. Torí mo kàn decide àkéde àṣọ kankan mi ò tiẹ̀ rí lọ́kàn, aya generator ni. Àwọn onílé wa tó wà wájú àwọn tó yá wa generator lórúkọ Jésù yóò dára fún wọn. Aya generator ni. Orí íńtánẹ́ẹ̀tì lẹnìkan ti rí ní tá à ń ṣe lọ́wọ́ lónìí. Òun fẹ́ dá ṣíṣe Olúwa pé kí Olúwa Bálúwà ní ká send account zone. Ó dẹ̀ send 100,000 la fowó díẹ̀ fún la fi ra generator ńlá. Praise the living Jesus. Praise the living Jesus. So kí ni mo sọ débẹ̀ ni wípé tí mani máa sọ ìtọ́lọ́run ṣe ní 2017 lọ́lọ́run ra ibi fún wa. Torí pé ẹni yẹn ó mọ̀ pé ó ṣe pàtàkì fún wa, ó wá gbé owó lé. Pẹ̀lú tó ṣe gbówó lé tó bó ṣe gbówó lé yẹn, ìyẹn ò tiẹ̀ bọ́dà mi. Ṣùgbọ́n Olúwa ti sọ fún mi, tẹ bá rántí ọ̀pọ̀lọpọ̀ nígbà tó Olúwa ṣí wa ló jẹ́ rí pé a náwó síbẹ̀. Màá ní ká gbàdúrà ká náwó síbẹ̀ pé Olúwa ra ilẹ̀ yìí fún wa nígbà tí ò sí wá náírà lọ́wọ́. Praise the living Jesus. Ó wá gbé owó lé torí pé ó ti mọ̀ pé ó ṣe pàtàkì in tó lọ bí million. Ọlọ́run ra o. So tó lọ ń ṣe ní 2017. Praise the living Jesus. Ó pọ̀. So mo dẹ̀ mọ̀ pé yóò ṣe jù bẹ́ẹ̀ lọ́dún yìí. Torí pé ó ti sọ pé ọdún ìbùkún lọ́dún yìí. So mo fẹ́ kẹ́ ẹ sọ àsọtẹ́lẹ̀. Àsọtẹ́lẹ̀ yàtọ̀ sí ìsọtẹ́lẹ̀. Àsọtẹ́lẹ̀ ó yàtọ̀ sí ìsọtẹ́lẹ̀. Àsọtẹ́lẹ̀ ni pé nígbà tí ẹ̀mí Olúwa bá bà léèyàn pé báyìí ni Olúwa wí. Ìsọtẹ́lẹ̀ ni ìjẹ́wọ́ ìgbàgbọ́. Wọ́n ní ṣé èsì rò pé ọ̀nà wà níbi tí ẹ̀ lọ yẹn. Ọ̀nà wà ń bẹ́ẹ̀ lórúkọ Jésù. Jẹ́wọ́ ìgbàgbọ́. Ṣé èsì rò pé bísínẹ́sì tẹ fẹ́ dálé yẹn. Ṣé èsì méèkì ẹ̀. Èmi ò méèkì ẹ̀ lórúkọ Jésù. Ìjẹ́wọ́ ìgbàgbọ́ nìyẹn. Ìyẹn là ń pè ní ìsọtẹ́lẹ̀. Ó tún yàtọ̀ sí àsọtẹ́lẹ̀. So àtàsọtẹ́lẹ̀ o àti sọtẹ́lẹ̀ méjèèjì ni mo fẹ́ kó o lò.
ko so asotale sinu 2018 iwo 2018 gbo oluwa ninu re ma kole ma gomato mi oni gbomo sin oni gboko sin oni gbaya sin ninu odun yi ona mi ko ma la eni ba fori so mi lodun yi o fori su apata iwo sa ma so bo tin so la angeli oluwa ma fi die mule e gbadua odun ibokun odun ayo odun ogo loruko Jesu ma serere ninu re ma laluyo ninu re ma kole ninu odun yi ma ko leti ma pe yin ke wa ba mi dupe be ni ma go moto tuntun ti a roba ti esa won moto pe ba mi ti loni e ba mi ti lola moto tuntun te ba mi we ni 2018 celebration ti gbogbo yin o ba mi yo le lori odun mi odun ogo mi odun ti olorun fe san esan la la awon kan fun won pe o struggle o jolo to si mi o jolo to si oro mi odun ti olorun o gbe awon kan dide odun ti olorun o wu awon kan pale odun esan fa awon kan odun ayo fa awon kan so ninu awon to je odun ayo fun emi je number 1 Ben, this year is my year of glory. It's my year of multiple blessings. In the name of Jesus, yes, I shall prosper. I will not seek. Mi o ni ni riri accident. Okada o ni kan mi lese. Loruko oba bo ma temi mi ma. Mi o ni gboku omo sin. Ma to o ni pa mi lomo o. 2018 mi o ni saisan mi o ni rogun le wosan mi o ni rogun le ejo mi o ni rogun police station o ni ti mi ma le won ni ti omo ma le won ni ti aya ma le abo olorun ko daju lori emi ati le mi 2018 gbo won oluwa ma serere ninu re ma laluyo ninu re ma gbo moto ninu re ma kole ninu re in the name of Jesus. Jesu Christi, Oluwa ati Olugbalawa. Bi ati sa pelu igbagbo loruko Jesu, ori be se be. In the name of Jesus. Igbadua fun Nigeria, igbadua fun Maniya, je igbadua fun gbogbo adugbo ti enikokan wa ti wa, atawon mami wa to wa lati Igboro. Be ki emi mimo ko rin koja ka lafia mo joba lo ka mo se rogun idigun jale ka mo se rogun yila ilo ka mo se rogun sikin pos ka mo se rogun ajakale arun iyere kristi ko gbile alafia jesu ko gbile owo olorun ko wa lara gbogbo omo olorun eja gbadua Yes. Yes. Eje Jesu. Ni gbogbo agbegbe ti enikokan wa ti wa. Ni lo maniya lorilede Nigeria ni lu Ibadan. Olorun rin koja. Olorun rin koja. Je ki abore ko daju lori aye wa. Jesu Christi Oluwa wa. Aw korin nu we orin ruke jo ka to sori ofe wa pin we orin yen wa ki ya olorin ma bo wa waju then e mo ta ba tin sori ofe jo e mo ja kanji lo oni awon ebun kan pelu ori ofe olorun
nibi ani welfare department to je pe awon omo olorun to lo bless won mo ran wa lowo won mo ra po rice fun wa we pe ki awon omo olorun ka ma so apo rice ti wa na de ti pin aboko kan so eni kokan wa ejo won a fun wa na o ti eda o tu ba odun mo mo ye pe ani nile but egba it is a blessing eni kan lo ra po rice fun wa ye pe ohun gbe fun gbogbo awon omo olorun so ijo olorun lo ra fun so won fun idile kokan mommy ti o se yen na ti wa nibi so immediately out is ori ofe e je ka gba ti wa ka to lo de leyin ori ofe isin only communion wa after 5 to 10 minutes now bere yen fun awon to ba shetan lati gba praise the living Jesus e ma bo ni wa juma oniluru kejo hallelujah aja ka dide duro nigba ta ma korin oniluru kejo e ba wa yin oluwa hallelujah eni ba mo re jesu ko ba wa gbega e ba wa yin oluwa hallelujah eni ba mo re jesu ko ba wa gbega e ba wa yin oluwa hallelujah eni ba mo re jesu ko ba wa gbega e ba wa yin oluwa hallelujah eni ba mo re jesu ko ba wa gbega oya o eni hallelujah eni ba mo re jesu ko ba wa gbega ofe olorun baba olorun omo olorun emi mimo
ko wa pelu wa ko da bobo wa ko pa wa mo lodun yi ka gba pe ayo lati oni lo ati titi lai lai katoke haleluya akomona ta nlo tele ni Psalm 16 verse 8 pe emi ti gbe oluwa ka iwaju mi ni igba gbogbo nitori ti o wa ni owo otun mi a ki yo simi ni ipo sugbon tuntun ti olorun fi fun wa pe this year is a year of multiple blessing e je ko ma rin gile ti wa pe odun ibukun ni odun yi wa de ni riri ibukun loruko Jesu ma soja de lenu ni gbogbo igba ma sure fa won mo re ma sure sinu aye ara re me praise the living Jesus ba gbe pe ami mo ni kan le gari mo mo ni le anodun ibukun ni fun o Proverb chapter 10 verse 22 iwe owe ori kewa ese kejilelogun o ni ibukun oluwa ni mu ni la eso pe eso tele mi ki si fi la la pelu re ibukun oluwa ni mu ni la ki si fi la la pelu re ibukun oluwa mu mi la ki si mo se ri la la ibukun oluwa ni mu ni la ki si fi la la pelu re loruko baba loruko omo loruko olorun emi mimo mari ibukun oluwa lodun yi ni 2018 ati ni gbogbo odun tin bo ti Jesu ba fa bibo re seyin ibukun le mi o ja si ma je ori mi o ni diru loruko baba ma ma serere loruko omo ma ma serere loruko olorun emi mimo ma ma serere ati pa mimo eni ibukun ni mi mi o ni jiya mo iya o to je mimo ma ma gbe ninu owo ma ma gbe ninu ola ma ma gbe ninu igbadun ma ri ba ti se ma rona gbe gba ma ma sanu fun awon eyan loruko baba ori be loruko omo ori be loruko olorun emi mo ori be hallelujah meje hallelujah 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 amen. Atewon la fun Jesu. Eja kira wa pinu ya. Eje ba mi fun won ni ti won awon ti baba. Sitan lati gba. Gift catalog. Awon to fe gba Holy Communion ki won duro. For some time. And I'm informed of your only gift. Let's go. Zero. Jesu loruko re se roluwa o se roluwa oba oba First Corinthians chapter 11 from verse 23 nitori pe lowo oluwa lemi ti gba eyi ti mo si ti fi fun yin pe jesu oluwa li oru ojo na ti a fi han o mu akara nigba ti o si ti dupe o bu o si wi pe gba je eyi lara mi ti mo ti a bu fun yin
e ma se yin ni iranti mi gege be lo si mu ago leyin onje o wi pe ago yi ni maje mu tutun ninu eje mi nigba kugba ti eyin ba mu egbo ede yen nigba kugba ti eyin ba mu as often as you drink o si gba ti yin o le gba o le communion teyan ba ni revelation lori e ma se yin ni iranti mi Jesus ne ka ma se new year ni ranti ohun ko ni ka ma se christmas ni ranti ohun ko ni ka ma se easter ni ranti ohun ohun to pa lase pe ka ma se ni ranti ohun o ni ara oluwa then o ni awon to ba gbagbo ka baptism won loruko baba o ma temi mimo iribomi atara oluwa o se pataki on fe gba okun ati agbara lati la odun yi koja ilija iran si olorun ni sugbon nigba to rewesi o wa discourage oni ko lo n pa ohun ohun o sanja won baba ohun lo o wa lo si iju bibeli na angeli olorun wa bewo o wa ni ko je bibeli lo lo ninu agbara onje yen fun ogoji osan ati ogoji oru onje lo je onje kan o lo ninu agbara onje yen for 40 days and 49 awon merin pere lo wa no bible to gba 40 days and 49 awon merin ninu bible in fact mose no break record mose gba ti eni 80 days and 89 40 days and 49 ta kokko o lo gba wahala ofin mewa lori oke mose lori oke sinai gba to so kale Dora mo Israeli tin bo risa ibinu yen lo fi fo kini yen ko ti break awe yen a ko wi po ti jeun ti Olorun ni ko pada wa sori oke ko tu wa gba mi so on nikan lo wa nu gugu bible to gba the longest fasting July o gba 80 day because ogoje osa to gojo to fi wa lori oke Sinai yen ko fi nkan kan kan enu igba ta wa lo sile Israeli ta cross lo si ile Egypt lati gori oke Sinai en ti o ba lemi o le rin ko mo ba ku en to ba ti dagba to stage kan wa ni o gbodo rin won mo fun won ni advice pe mo rin o en to ba ti wo bi 60 wa ni won o gbodo rin nigba temi na de kese si lo to mu ni abajo tan fi so be awon kan mo pada loju ona ibi to popolopo mo nde ni bi ti angeli oluwa ti farahan mose ti bi ti na tin jo igbe kori ko ti gbe ori ti gbe oderun tan ba ti se prayer me won pada so ba won to fe do ori oke Sinai ni bi to ti gbo ofin mewa yen won o pinu ni o nigba ta de be tori pe bi gba ti yan fese rin lati Ibadan lo si Eko ni be ni e mo fi ese rin ni tori pe akata awon ara Egypt under Egypt lo wa to ba je pe abe Israel lo wa ni tori gbogbo bi to tun dabi yen awon Israel ti awon Israel ti awon nkan to mu ko le rorun awon Israel ni kankan ti o ma gbe yin debe pelu irorun se ba awon arabu yen ko lo nsanu won praise the living Jesus so esele ko si awon kan ketekete wa loju ona ta awon yen dabi Fulani bayi boya awon arabu kan ni won le gba $10 lowo re won la o wa gun ri rakun mi rakomi le gbe yin lati bi ni ise desale nbe won ni $10 re ti jotanu o tu akese si mo kan pe nu ninu okan mi mo lemi oni gun rakomi ese mi ni fi debe ese mi ni mo de debe won church wa legbe kan mosque wa legbe kan masalasi to wa legbe kan won ni Musa church na wa legbe kan se debe bayi se prayer lori oke o tun ti sokale ori oke yen te ba ka bible mose gun o lo bo ni e mefa at the age of 120 years eyan ti wo 60 years this year ogbodo lo ni bi ti mose ti ri olorun loju ko loju awon eyan kan lo be lasan nisin wa lo be won de pada be mose ni e kan ta pe olorun ni oke nisin awa ta lo nisin olorun so kan Oluwa yo sanu wa asa lo sa ope boya ope amoyo muti ti o lo ti o tun de ti o tun ma muti e lo
ebo ke yi ni Mose ti so wi pe Oluwa mo fe ri ogo re ebo ri oke bibeli ni oke mi oke Sinai mi o si ya Mose to lo n fe ro Olorun gan si doju bole o so kale lori oke ni bibeli da awon mo Israel o le won o le boju wo Mose mo tori pe eyin oju eran bi orun e iru awon ekan ta ba yen da lodi oni o la be declare a isoro 40 days odin wa ka so dun to ba ti dola ka bere awe ke da se biribiri ko mi oro boye ko je anybody laya awe ti yo break ni role but to ba de na go meta lo fe mo break it here where it is where with you but mo ma so fun wa lati kekere le mi tin gba 6 to 6 lati gba mo ti wa primary 4 so ngba ti mo gba Jesus gan mo awe pe ka mo je ndiro le yen mo wo pe awe omo de lele marathon mo ma ngba agba yipo da go meji la oru break. So, sorry, sacrifice ni ko seni ti o dide laye ti o ni na ni rubo ifire ni rubo ni gbogbo awon eyan la ninu bibeli yen te ba lo ka story won history won da won fira won rubo won fira won jin ko isi lo to se soru isi ni ko isi but e o fira re rubo ibe la si ri agbara olorun wa ka kori e fun ibi ke ni yen de ku loju ese if you any rubber ni ba won kan ni won pe le kan ti won da le mewa torori ti won gbe praise the living Jesus Moses le ni akoko Moses ati Joshua tori pe ngba to ngo ori oke yen Joshua dani sugba Joshua o ba de bi to ti to ba do ori oke ni bi ti ohun ati Olorun tin soro so Moses ati Joshua won gba 40 days and 49 eni keta to gba 40 days and 49 oni Elijah angeli Oluwa lu oya o gbonje wa onje angeli o gba to je bibeli lo lo ninu agbara onje yen fun ogoji osan to ogoji oru eni kerin ni Jesu Oluwa wa oni ati owo emi dari re lo si iju se ri iju ti Jesu lo yen to fese rin lo yen sa ko se ni kan nu wa to le fese de be nigba ti a lo si ile Israel ton ni ka re koja lo si bi ti iju yen Jericho ni ade Jericho kini kebu kan bayi lo gbe wa kebu yen won se roboto bayi o hangi mo okun o lo ma yo lo kini to hangi mo kini yen dabi power line o dabi awon ina power line ni ke se na okun ni kini yen ma gbe wa bayi to pe te ba wo sale bayi ayari omo ja ni pe ti kini bayi ja valley apata ah won do se wa gbe wa lo te se se ma de bi ti satan ti dan Jesu wo ni bi ti Jesu ti gba awe ogoji osan to goji oru oni atowo emi dari e ki se bi igbadun sa ki se bi afẹ bi bi adua bi ti ise won ma ronje laginju ni Jesu se wa nbe for 40 days and 49 Bibeli ni atowo emi dari e lo si iju ni Luke chapter 4 from verse 13 oni Jesu se pada pelu agbara emi mimo na opolopo lo lo si iju ti o pada won awon mo Israel won lagiju koja won odele leri Jesu lagiju o pada Bibeli lo pada pelu agbara emi mimo oni okiki e si gbe re e wo to la koja awa o ve san idiyele kankan we don't want to pay the price kakan ji laaro ka si di millionaire lojiji yo na yan ni rubo o isoro 40 days bere lato ni lo olodun lo pase e wa mo to e mo to lo fi ya mi lenu nipa isoro 40 days ko se yan kan to ba mi so kan mi o de gbon kankan wo kan penu ya ati gba 21 days na na ba mo so pe a se soro 40 days eyin gba yen l'olorun wa be si ni fidi e mule mo ko omo kan leko ikan lara awon omo wa mo ri revelation kan si mo ba pe mo ba so fun oko e mo so foko e pe mo ri revelation buruku kan si o lo ba so fun mi pe awon na wa ninu soru 40 days lowo ah oni december 10 lo ma pe 40 days pe lati kini lawon ti bere pe awon se sogbon do ti eda inu adura lo bo in the reason is o wa nu adura mo a gbo pe isoru 40 mo la se mo la wa fe se isoru 40 day lati january 1 oni ah o la won se ta won lowo omo wa kan na ninu oluwa bazo mi wa o ti ola ni won wa so
ni ijeta mo lo sile kini megaphone wire megaphone to ma nbo yen mo lo ode mo lo si pe ko ba wa si wire tuntun o wa nso fun mi pe lana 31st pe ohun travel isala ka won lo si ede tabi ede ni campo pas makapimbi tabi ko won lo si alase pe ni ede pe ohun fe lo si 40 days mo ba tu gbo 40 days bi ke a je gbo da gbe dai ba won so nkankan ti tele praise the living Jesus you know so Allah na pastor Samuel to confirm me pe awon wa convince pe ninu soru 40 days yen pe Olorun fe se nkan to lagbara nu aye won praise the living Jesus expectation ti high but mo gbadua fun ori ofe ati okun ta fi laja Where that man say, Lord, Joju manani, ti 40 days, you neck me. I want to go, okuni yo le payan, ama wa ti jo Monday, tabi, kokan Friday. Oju manani, yo se damani, 40 days, ma ti kwe. Ewa so for me, o le mi okpe ro man, Jacobu la ti wa mi lasan, ewa so, isin, wo lo se ni wa jo long, to long one kant. Most especially, suru, ibi ta ti jade, won ni soru eyo kan bi awe ojo meta ni tori soru funra re isera ni awe ni isera ni isera ni pe won gbonje kale sugbon opinu pe era ra fe sugbon lo ni o gbodo jina ninu emi e ja bere fun agbara o praise the living Jesus praise the living Jesus I want phone a lot to call your mom. One day call like your name, my jello to call Jesu. Book by one, pay money, king you for don't to none. Oh, da lo, to. So, but you pay, pay. Oh, yeah, for your accounting, you know, as I'm about to send the was your. You pay giddy, but only two man. A lot to giddy, and then they say, I'm a lot to lot of the banking. We pay happy new year, quote, no, to my co rebel. Praise the living Jesus. Olorun yo sanu wa now ta ba so nipa o le communion emi ti mo awon mo ti mo eni to je wi pe won ti ru iya yen ka kiri igba to su won wa pade enikan lenikan ni a si only a fa si only communion service ni church wa lo se yi e gbe won wa ko se tolorun o le se won ru iya yen lo ni o ninu only communion service iya yen fese rin pada lo sile ni ina se olorun apa kan be tan pe ni spin wiggles what ojojumo lohun ti e ma nje only communion igba to ku at the age of 86 or 85 years won check your body won ni won ri traces aisan kankan ninu agu ara e spin wiggles what eni ti yawo re ku to gbe oku yawo e to fi ti ogiri to wa gbo seyin to pase to ni ko wa di mo un iyawo ji o tu ku o tu gbe po giri onti tolorun to so fun pe mi ni mo fe mu sodo beni awon akon o na fe pe father of faith na pe spin we go baba gbagbo ni won pe won demonstrate won demonstrate faith de bi pe awon o gbagbo pe nkan kan wa ti o se se sugbon Yoruba ni sa o na won ni Yoruba won ti bọlọrin de level yen ni to ba ni irun to so emi na so temi to ba so te to ba gbo lenu o china praise the living Jesus Oluwa yo ran wa lowo praise the Lord so verse 24 nigba ti o si dupe o bo si wi pe gba je yi lara mi ti a fi fun yin ma se yi ni ranti mi gbegbe lo si mu ago leyin onje wi pe ago yin ni ma je mu tuntun ninu eje mi nigba gba ti eyin ba mu ma se yin ni ranti mi wine to nbebe fa letter la lora awon non alcoholic wine opolopo awon wine ti won lo ni church mo ni alcoholic ninu mo lo bi kan to je pe wine church ni bo won o ki to je pe ti eyan ba mu ju bi e le ma po yi tabi mi suka opoju ninu e to le fa je si bo mo wa discover pe paleta non alcoholic mi yan mo didi ku kan ko sin kan to ma se so
on la lo try lati get but kini bread holy communion gan baba to wa ni onilu ba so baba to ma wa yen lo ba wa se oni ti won se ma pipia e fa won ti o ba ni ye fun ti won ma nta yen lowo won ma pipia won ma pray won ma pipia bread en ke se bi ordinary bread won ma pipia won ma pray flour na fi ma se on la lo se ati gbadua si olorun de ti ya si mimo ba ti gba pelu igbagbo o pray ni holy communion ma mu arun ko lara eyan nigba paul so pe awon to ngba laito lopolopo fi sun lopolopo fi ku melo melo ni to ba wa gba nigba to to iyan ni pe yo mu iye christi wonu agu ara re o le mi lo nje iye ni ke ni to ba je mi ki yo ko ni awon baba nla nje mana ni aginje won ko su gbon je iye to ti orun so kale eni ke to ba je mi yo ye loruko jesu a ma ye praise the living jesus ata ba gba holy communion je ka wa si front seat aka to wa ni waju ni bi je ka wa si be praise the living jesus there is power mighty in the blood there is power ma iwo wa mo ko awon rin yen lo labenu Christ, there is power mighty in the blood. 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 Jesus Christ, there is power mighty in the blood. There is power mighty in the blood. There is power mighty in the blood. There is power mighty in the Lord Jesus Christ. There is power mighty
Yes. Mogba era in Ajo 2018. Mi oni farapa. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Jesu Christi Oluwawa. Tori pe Jesu o saisan ri, agbara re ki saisan, agbara wa ko ni saisan. Tori pe aje Jesu pa ese re o na lo le segun dragoni loruko Jesu eje yi o femi ati ni segun an lo ninu odun 2018 agbagbara akotun ogbon akotun ori ofe akotun ibukun akotun ori be o se be Jesu Christi Oluwa wa praise the Lord, praise the Lord, praise the living Jesus. Amen. Epa tewo fun Jesu. Happy New Year. Happy New Year. Year of multiple blessing. My month of blessing. Your month of blessing. In Jesus' name. Amen.